sáré àbà mi. Mo dé bí mo ṣe ń dé. Àtàwẹ́wẹ́ tí ń tani lójú kò sẹ́ni tí ń lè ta. Mo lè tọba, mo lè tàjòyè. Ẹni tó bá fojú di mí yóò sì para rẹ̀ lẹ́kún. Ẹbí ti ọ̀rọ̀ tó lè yí ooo. Ìkìlọ̀ pàtàkì fẹ́gbẹ́ onítìátà elébi. Ṣé bí aláṣà ni ó para rẹ̀ lẹ́kún? Ẹ̀yin olórí burúkú gbogbo, àbàtàrí pàlàbà bí odó sàngó. Ẹ̀yin táyé ń wò láwòsàn kó tẹ́ ń wora yín láwòrẹ́rìn ẹ̀yin ni mò ń bá wí. Ẹ fẹ̀tẹ́ lẹ̀ gbogbo yín pálapàlapà. Olórí burúkú yín ti ta sí ẹ́sá bọ́ọ̀dù. Ayé yín sì ti bàjẹ́ pátápátá. Ẹ ti dágun, ẹ ti sàgbákò, ẹ ti sorí burúkú tó nípọn. Pọ́tébù olè. Dánkù ara wọn. Bọ́ ṣe kúrú náà sì lọpọlọ rẹ̀ kúrú. Aláìní tìjú ọlọ́pọlọ jíjóná. Olójú sákasàka. Olójú kàlánkìní aláìsàn tí ò rí àìsàn ara rẹ̀ wò. Pọ́tébù ológo àná ìwọ ni mò ń bá wí. O tún wá fẹ́ fi ìyá ẹ̀sá bọ́ọ̀dù dìde. Ó mọ̀ ṣe. Àmọ́ jẹ́ kí n sọ fún ẹ. Ogo rẹ̀ ti wọlẹ̀ kódà kò lè gbérí mọ́ láíláí. Ọtí dọ́kọ délé dání mọ́. Kódà ọtí yàlè délé sòdókò. Pọ́tébù olè. Ẹlẹ́nu já wáyà. Oní bẹ́kẹ̀bẹ̀kẹ̀ ọmọ, onísọkúsọ òpònú. Ìwọ tó jẹ́ pé gateman lásán ni wọ́n máa ń lo ọ̀fun ní indọ́sírì. Olóò ti wà ní indọ́sírì látọjọ́ pípẹ́. Kí lọ rí gbèsè ọ̀ọ́bì. Pọ́tébù àràrá oní glaucoma tí ò ní pẹ́ fọ́ lójú tán yányán. Olórí burúkú tí ò rí nǹkan re gbèsè. Akúkú dáwọ́jọ fún ọ ni nígbà tó wà lọ́sibítù lọ́jọ́ sí. Tí wọ́n gbé ọ sínú wíbarò nígboro Èkó tí wọ́n ń tì ọ́ kiri. Gbogbo wa la dáwó dáwó. Ìyá ẹ̀sá bọ́ọ̀dù dáwó fún ọ. Oore pẹ́ àsì èrè sì ti gbàgbé. Pọ́tébù ọ ti forí gbalẹ̀ gbà. Pọ́tébù o. Pọ́tébù o. Pọ́tébù tètè padà sábúlé. Kò sí gateman ní indọ́sírì mọ́ rárá. Padà sábúlé. Tètè lọ mẹ́gàn kọ́ lọ mọ́kò. Kí wọ́n tó gba gbogbo olè tán. Máa lọ sábúlé. Pọ́tébù tètè padà sílé. Ilé koko ń tagbé. Tètè padà sílé lọ rè mẹ́gàn. Pọ́tébù ọmọ òfò. Ọmọ àdánù kò lára kò lẹ́bí. Onísàkùsákù lójú. Mo gbọ́ pé pọ́tébù tí ẹ̀ ń runlẹ̀ pa nígbà tó sì wà láyé. Ìkúnlẹ̀ abiyamọ o. Ẹran ń lo àkẹ́rẹ́ o. Pọ́tébù abímọ mọ́tọ. Ìwọ táyé rẹ ti bàjẹ́ tán yányán. Korongodo tán yányán. Tó o sì tún gbayé àwọn ọmọ rẹ̀ jẹ́. Ìkúnlẹ̀ abiyamọ o. Àwọn ọmọ pọ́tébù ló ń tọrọ bára yìí o. Ẹni Ọlọ́run bùn kó bùn mi lórí tí gbogbo wọn ń kọ. Bàbí Allah làwọn ọmọ rẹ̀ ń wí ká. Pọ́tébù ẹni ìṣẹ́wù Ọlọ́run bí aṣọ Ọlọ́run ń sọko sọko. Ẹ̀yin aláìmọ̀kan ẹ̀yin òpònú. Ẹni ìyá ẹ̀sá bọ́ọ̀dù ń ba Nollywood jẹ́. Ṣé kámẹ́ramán ìyá ẹ̀sá bọ́ọ̀dù ni àbí dàrẹ́tọ̀ ẹ gbà mí o. Èèyàn ti ń bẹ ní Dublin ti ń jayé wẹ́rẹ́wẹ́rẹ́. ANTB Association of AB Congress. Ó mọ̀ ṣe ẹ ti forí jálé agbọ́n. Mo ti ẹ̀ gbọ́ pé gbogbo yín ò rere ṣe mọ́. Ẹ wá fẹ́ darapọ̀ mọ́ Facebook Fracas. Bẹ́ẹ̀ ò bá ṣọ́ra àtẹ̀yìn àti mọ̀lẹ́bí yín. Ẹ ó jẹ́ kí sàníyà gidigidi. Pọ́tébù olóróró lójú. Àbójú jíjìn sínú bí ojú ọ̀bọ. Ẹlẹ́nu rírì ọmọ ìrankíran ọmọ àgbákò. Ó rí wípé àtìgbà tó ti ń dárúkọ ẹ̀sá bọ́ọ̀lù lògo rẹ̀ fi ń sún. Tó dẹni tí BBC News Yorùbá ń gbé. Wọ́n wá bọ́sọ sí Ọlọ́run. Ó dàbí igbégiléré. Ibi tó fẹ́ gbà gòkè yìí náà lọ sì padà gbàsọ̀kalẹ̀. Nítorí wípé àgbáwọlẹ̀ ń ti sẹ́rí. Àlùwọlẹ̀ sì ní tèèkàn. Ṣùgbọ́n màmá ẹ̀sá bọ́ọ̀dù ẹ bá mọ̀ tiẹ̀ bínú rárá. Àìsàn tó kọlu pọ́tébù lọ́jọ́ sí. Àrùn ọpọlọ ló padà já sí. Ìyá ẹ̀sá bọ́ọ̀dù ẹ mọ̀ bínú o. Pọ́tébù ti doní gangan. Àfàìmọ̀ kó mọ̀ padà jájà. Àgbáyà bàbá wa ẹlẹ́sọ̀ọ́ mọ̀ sáǹfààní. Onígò bí ìgbín inú ẹ̀rùn. Bàbá ẹ wá dẹnu lẹ̀ bí ẹsẹ̀ ẹran. Ẹlẹ́nu yíyọ̀ bí ilá. Adàgbàmọ̀ dánú akíndani dání. Abọ̀rọ̀ kìkì bàbá ọ̀dẹ̀. Bàbá wa ẹlẹ́sọ̀ọ́ àti ẹ̀ gbọ́ pé ẹ̀ ń yẹ̀yẹ́ ara yín káàkiri. Pé ẹ̀yin náà ń pẹ̀lú ọ̀bọ jáko. Pé ẹ̀yin náà ń bú ìyá ẹ̀sá bọ́ọ̀dù ẹlẹ́sọ̀ọ́ kí ló dé ẹ ò ronú ni. Àtìgbà tẹ́ ẹ ti ń ṣe tíátà kò sẹ́kọ̀ọ́ kankan tá a rí kọ́ nínú eré yín rí. Àfi kẹ́ ẹ ti ṣépè kẹ́ ẹ sọsọkúsọ. Ẹlẹ́nu já wáyà bàbá ọ̀dẹ̀. Wọ́n pẹran tó níwò ìgbín yọjú ibi ẹ̀ dàgbàdé.
pade se bi o ye ke le danuro adebare aba mi kin to ma lo dedere kan be bookie black lo nje alagbe oro oni di sonu olobo ona olobo yerepe o nlo fobo pa boyfriend bi e lojo si case re nbe ni court lowo lowo o dra mi loju gbangba panti lo pada kusi obi jomo kan lo aye omo olomo ni ba je kaye iwo ti wa re o da ninu record agbaye bo sin bu doctor esa bob eni tolorun oba mi yonu si I reserve my comment oro re ki so ni bookie black mo bo sokun oro sinu bi o wa nikun yo pada wa ni kelebe ateyin oponu te loruko belere le gberin fun ni aboni tiata o mo bo le ti wa ja wa te olokun lorun olori buruku dede eyin olosi alakisa lorun iya esa bob o se na ka ri fi si eni ba fe fagi tun ni gbo oluwa oro epe pa iyonu lo nwa eni ba mi kuku te ti daran pe kele o to ba le pa to sapa ara re ni omi ba ri ki seji ba seji ori ara re ni o se pada sele belu ilu yin ba pojo ori ara re ni o pada rosi mi npe analysis sonu awon na pe adebare abami loruko ewe nation pe ki n fe wi ba won oba ye je wi adebare abami mariwo le ri un e ti re gogo kese kese le ri te ba ko te jawo lati ma bu doctor esa bob kasa kasa baba kese kese o se n bo leyin oju iseda ohun re folio ohun re eightman ohun re koma ohun re eleso onise afin ohun re